mi lé. Ẹ̀jẹ̀ ń pọ́n ọkọ mi lé. Èèyàn gidi ni. Ẹ̀jẹ̀ ń pọ́n ọkọ mi lé o. Ọkọ tó dáa ló ṣàdé mi. Ẹ̀jẹ̀ ń pọ́n ọkọ mi lé. Alálà ní kó ọdún ọ̀làdì méjì kú oríire. Mo bá ọjọ́ mo bá ọ̀yọ́. Àbákẹ́ eléríire ìyàwó dáadáa. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Olóògbémi dé gba àgèdè. Ó lámọ̀kẹ́ wá bá ń pọn ọkọ mi lé wá bá mi kí. Olólùfẹ́ mi ní sọ́jọ́ bí lónìí o. Ìpọ́dún jẹ́ òye máa ìpọ́dún jẹ́. Àkàlàmàgbò ìpọ́dún jẹ́. Alálà ní àpẹ́ fún wa. Ìpọ́dún jẹ́ òye máa ìpọ́dún jẹ́. Àkàlàmàgbò ìpọ́dún jẹ́. Alálà ní àpẹ́ fún wa. Olé ọmọ Kọ́láwọlé kú ọdún o. Ọdún owó, ọdún ọlá, ọdún ìgbéga ni lọ́lẹ́lẹ́dùnmarè ọba àṣeyí sàmọ́dún. Àṣàmọ́dún sọ̀pọ̀lọpọ̀ tówó tọmọ ta ikú ti ṣe ìbálẹ̀ ọ̀rọ̀. Ọ̀làdì méjì Àlàní ọmọ Kọ́láwọlé mo bá ọyọ̀ mo kí ọ kú oríire. Iṣẹ́ rẹ̀ onídìíṣẹ́ oníṣẹ́. Ǹlẹ́ petroleum dealer mo pé àṣeyẹ lálákan ń ṣèpo àṣeyẹ lọ́mọ ṣe lójoojúmọ́. Ǹlẹ́ bàbá ọmọ wọnú ọ̀la o. Bàbá ọmọ gòrí ọ̀la. Bàbá ọmọ tẹ́ni ọ̀la. Mo pé ọ̀la rẹ̀ onítàn. Iyì rẹ̀ onítàn láṣẹ lẹ́dùnmarè ọba àdáni wá ayé. Ǹlẹ́ ẹ̀gbọ́n Olúwaṣèyí kú ọdún o. Ẹ̀gbọ́n Olúfúnkẹ́. Ẹ̀gbọ́n Olúkẹ́mi. Ẹ̀gbọ́n Ọláyínká. Ẹ̀gbọ́n Olúṣẹ́gun tí sọjọ́ bí lónìí mo wá kí. Ǹlẹ́ ẹ̀gbọ́n Ọlárẹ̀wájú o. Òkè rere ṣàlẹ̀yẹ̀ ń fò. Òkè lọ́mọ lọ lójoojúmọ́. Àlàní mo pé gbọ́gbọ́rọ́ lọ́wọ́ yọ ọ̀pọ̀ orí. Gbọ́gbọ́rọ́ lọ́wọ́ rẹ̀ ọmọ yọ lójoojúmọ́. Àlàní ọmọ Kọ́láwọlé jẹ́ ń bọ́ délé o. Olówó rí Àbákẹ́ tèmi jẹ́ ń bọ́ dé palọ̀ àwọn bàbá tirẹ̀ ń pẹ̀lẹ́ ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí o. Ìjẹ̀ṣà ọmọ ọwọ́ mẹ́kùn. Ǹlẹ́ ọmọ ọ̀bọ̀kúnrẹ́ mi. Ìjẹ̀ṣà tí ó pàjọ́bí wọ́n pé ojú ní irọ́. Ǹlẹ́ ọmọ odò apá ànàdà Ìjẹ̀ṣà ọmọ ẹlẹ́ni àtẹ́ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́. Wọ́n pé Ìjẹ̀ṣà orídìí ìsáná ilé-ilẹ̀ rọ wá ti múná ro oko. Ìjẹ̀ṣà ló sì tòlótòló ẹrú bàbá yín ló sì ń pẹ́pẹ́yẹ. Ǹlẹ́ ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ́ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́. Wọ́n pé òbí tó fẹ́ tẹ̀ ní awọ sápò ẹni. Èyí tí ó fẹ́ tẹ̀ ní awọ dà sínú igbó. Òbí kẹràn kò burúkú lè rómú jẹ ní Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí o. Òǹjọ́lóye bọ̀ wá. Òǹjọ́lóye bọ̀ wá. Òǹjọ́lóye ọmọ Ìjẹ̀ṣà òǹjọ́lóye bọ̀ wá. Òǹjọ́lóye. Ọ̀làdì méjì Àlàní ọmọ Kọ́láwọlé o. Mo pé bá mi tẹ̀wọ́ àdúrà. Lágbára Elédùmarè ọba ìlú ọba tó wà àyẹn. Mo pé ire ló fi rí, owó ló fi ní, ọlá ló fi ní, gbajúmọ̀ ló fi ní lọ́lẹ̀ Elédùmarè ọba. Mo pé wọn ní fòkú rẹ̀ ránṣẹ́ sílé o. Ọ̀ọ́ni fàìsàn ló gba ìbànújẹ́ kéré ọ̀pọ̀ ni mo pé kò níyàlé rẹ̀ lọ́lẹ̀ Elédùmarè ọba àdáni wá ayé.